àwa mọ̀ pé ọlọ́run bá mọ́sẹ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n bí ó bá ṣe ti eléyìí àmọ́ ibi tí ó gbé ti wá ẹni pé ìlú sunday school báwọn náà ṣe fún wa láàárọ̀ wọ́n sọ̀rọ̀ nípa eléyìí wọ́n lẹ́ni tán bá pè eléyìí fún ó jẹ́ ẹni tán ti ròpin ọ̀rọ̀ tí mo bẹ́rù sí àkòrí ìwà ṣùgbọ́n rẹ̀ eléyìí ẹni tí wọ́n sọ̀rọ̀ eléyìí sí níbi òní jésù ẹ̀jẹ̀ ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìṣáájú nínú ìwé yìí àwọn àti ká gbé ìjà dáhùn kan tó ṣẹlẹ̀ ní òwe náà jọ ń ṣàtàyè níbẹ̀ ni pé ẹja láti ṣàtàyè ẹsẹ̀ tó kẹ̀yìn níbẹ̀ ni pé yéṣù àti àwọn amòye irú èyí tó ṣẹlẹ̀ láàárọ̀ àti àwọn amòye nínú òfin nínú ìlànà jù wọn jọ ń sọ̀rọ̀ ń ṣàtàyè jẹ́ ẹ má sọ̀rọ̀ ẹ má torí ká mú orí àkókò wa káfà ẹgẹ́ kí n kàn sáré sọ̀rọ̀ aláìsè àwọn ibi láti bá tún ìgbà wọn kọ́ ní ti lépa ẹ ṣe lónìí so jésù àti wọn wá jọ ń sọ̀rọ̀ jésù fún wọn ní ìdáhùn àwọn náà ń ta eléyìí sí jésù fún wọn ní ìdáhùn bẹ́ẹ̀ ni pé pàtó di ẹsẹ̀ tó parí ìwé yẹn wọ́n ní wọ́n mú òkúta ní ṣọ́ọ̀ṣì náà ti mú òkúta nítorí àkókò rẹ̀ ti tó wọn ní jésù sì gbà á rí wọn ó dẹ̀ jáde lọ ó jáde kó o pẹ́ẹ́lí ó ṣe wá ìsíwájú oyó ìsíbí ìdíru ilé àwọn mọ́mìlá ní ó rí ìsíwájú díẹ̀ ọ̀gbẹ̀ni ṣàtàlẹ́ ìjọba bẹ̀rẹ̀ lẹ́yìn tó bá rí ọkùnrin kan tó fọ́jú láti inú ìyá rẹ̀ wá wọn láwọn àwọn èèyàn bá pe àkíyèsí ẹ̀ sí ta olúwa mi ṣé ìyá tó ní oyún rẹ̀ kó sùn mẹ́sàn-án tàbí bàbá rẹ̀ ó yẹ kí wọ́n tó dàpọ̀ bóyá bàbá àti ìyá rẹ̀ kó tó dàpọ̀ ni wọ́n ti dẹ́ṣẹ̀ tàbí pàtì ìyá lóyún ẹ̀ ni ó dẹ́ṣẹ̀ tí abíbí ọkùnrin yìí ní afọ́jú ni àbú òun gangan nígbà tó wà ń oyún àtòjọ oríṣiríṣi kó fọ́jú kò fi jáde ìlú ìfọ́jú yẹn ni pé wọ́n ní ojú ti ní gbọ́ ọdún ní oríṣi báwa ní sọ́kẹ́tì tí ojú wọ̀ sọ́kẹ́tì náà pélé láwọn àwọn sáyẹ́ǹtì sọ́kẹ́tì pẹ̀lú ojú wọ̀ sí àwọn sọ́kẹ́tì àti lọ́ọ̀dù báwọn bí onímọ̀jì rẹ̀ nípa ara ń pe ojú rẹ̀ tó sọ́kẹ́tì rẹ̀ yìí tó sọ́kẹ́tì ó ní sọ́kẹ́tì tó níwọ̀n sọ́kẹ́ ojú rẹ̀ nípa ọ́rọ́ bíi kò ní sọ́kẹ́tì kankan ó ń lẹ̀ papọ̀ mọ́ imú yìí bí ojú ọkọ̀ yẹn ṣe rí nígbà kan bíi ìyẹn ìyẹn láti gbé àkíyèsí jésù ta ló ṣẹ̀ ìyá àti bàbá ẹ̀ ni àbó gan-an fúnra rẹ̀ ìdí tí àwọn ọmọ ẹ̀yìn ti gbé àkíyèsí jésù sì ní pé nínú ẹ́sọ́dù orí ogún ẹsẹ̀ ìkarùn-ún níbi ìlú pé nígbà tí sọ́ọ̀dù tí ẹ̀sùn ló ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n ní ó sọ pé a ó bẹ ẹ̀ṣẹ́ bábá wò ní ara àwọn ọmọ ìdí nìyẹn táwọn ọmọ ẹ̀yìn jésù ṣe pé àkíyèsí jésù sí pé kò sí ẹ̀ṣẹ́ bábá tí a fẹ́ wò lára àwọn ọmọ ló jẹ ilé ló ṣe ló fa ilé yìí tàbí ẹ̀ṣẹ́ tí ẹ̀ náà ń lójú ẹ̀ṣẹ́ tí ẹ̀ ń lójú yẹn kò ní pé ẹ̀kọ́ àwọn gírígì olómìnira àwọn mọ́mì àti àwọn tí wọ́n kàwé ní ẹ̀dí ẹ̀dí ẹ bá ṣàkàdé sẹkọ́ndì sùkú náà ìṣẹ́kọ̀ọ́ wà lẹ́yìn mọ́nà wọ́n pè kan ní pythagoras ó ṣe àwọn fọ́múlà kan tá ní ọdún náà so àwọn pythagoras yẹn ó fi hàn pé ẹ̀kọ́ rẹ̀ torí ọmọ gírígì ẹ̀kọ́ rẹ̀ ní ilẹ̀ gírígì ni pé ó gbàgbọ́ pé ọkàn ènìyàn tẹ̀mọ́ pé ọkàn kì í kú ara mú tá àlè rí mọ́ ọkàn yẹn á jáde lọ so ẹ̀kọ́ tó kọ́ àwọn ará gírígì ni pé bọ́kàn bá ti jáde lọ tó ti dẹ́sẹ̀ ẹnu ẹnìkan rí àtúnpadà wọnú ẹlòmíì tàbí bọ́kàn bá ti ṣe dáadáa mọ́ ẹnìkan rí àtúnpadà wọnú ẹlòmíì ẹ̀kọ́ ti pythagoras ni bá padà wọnú ẹlòmíì èyí tó bá ṣe dáadáa mọ́ èèyàn rí tó bá padà wọnú ẹlòmíì a bá gbẹ̀sán rẹ̀ nínú ẹni tó wọ̀ èyí tó bá ṣe búburú mọ́ èèyàn rí tó bá padà wọnú ẹlòmíì a bá gbẹ̀sán ibi tó ti ṣe nínú ẹni tó wọ̀ ẹ̀kọ́ pythagoras ni so òun náà sọ pé àbí ẹ̀wọ̀n á tún gbé ẹ̀kọ́ gírígì wọ̀ ṣé ọmọ yẹn ṣe ẹ̀mí rẹ̀ tó ti ṣẹ̀ nígbà tó fi wáyé rí ṣùgbà tó wáá wá nísìnyìí àwa fìyà rẹ̀ jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́kẹta ni ti pàtó òyẹ̀wò ní àwọn tó wà ń ṣẹ́kọ́ ní sùnlé mọ́tò pàtó rí pé ọkàn ẹ̀yìn ó ti wà nínú afẹ́fẹ́ rí kó tó wá sáyé nínú afẹ́fẹ́ yẹn ó ti lè ṣe búburú ṣùgbà tó bá wọ inú ara ènìyàn sọ ẹkọ gírígì nìyẹn sọ ẹkọ àwọn ẹkọ wọnyí gẹgẹ bí a ti mọ yìí pé àwọn jù nígbà yìí wà lábẹ ìjọba kan ló máa wá fi hàn jésù kí wọn wá wípé kò sẹni tó sẹ gbogbo ń tẹ òye òye bẹẹ
ụfọdụ ọkwa ọkwa mmati abala ya nkwọya mmati abala ya nkwọya mmati abagba n'ilu adua ụdabere gbagba ụgba mgbe mmati akpasọ n'ilu anyị adua laarọ ise pasọ dịka ịrọ ọsọ dị n'ọnụ ilu aladu arọ onye aba dukpe ọlọma si nga ti arụ n'olu ịdukpe site ọlọma si nga gafu so mmata awa ti gba n'ilu ama adua ta ti gba n'ilu awe ụdabere gbọnọ ntị sibe ẹlòmí àrò pẹ́sẹ̀ ẹsẹ̀ àwọn bàbá mi tún kébé mi náà ẹsẹ̀ ìyá láyà mi tún kébé mi náà ẹ má gbàgbé ẹdínwó láti sọ̀rọ̀ ilé yìí ní àkórí ẹ̀kọ́ yìí àbí ẹmu ilé bí ó ṣe ti ilé yìí ilé yìí sáà ní kí ni ọdún rẹ̀ bí ó ṣe ti ilé yìí àwọn akọ̀ọ̀mọ̀ ẹni tó gbé ti wá tó ẹlòmí àrò àdúrà yóò sì bá yípe kò níbẹ̀ o yìí sì ẹ̀ṣẹ̀ ló fà á mọ́tàlẹ̀ kò gbọ́ ọlọ́run ìwọ tó ti pẹ́ mo ti ń gbàdúrà tí ayé rẹ̀ dàbí ẹni pé kò yí padà yéṣù sọ fún ọ láàárọ̀ yìí pé òun fẹ́ kò gbọ́ ọlọ́run lórí ìṣòro ìwọ tó pẹ́ mo ti ń dáhùn ẹ̀ wọ́n lẹ́yìn mi ò ti gbàgbẹ́ mi bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ ṣe ẹni tó ti gba ní méjì láàrin ìgbà tó wà nínú ọjọ́ ìtọ́jú bẹ̀rẹ̀ ó ti tún pín in àti nígbà mi gba owó pé òun ò ní gbà náà ní àwọn ọ̀nà tó ń lo owó tó ti gba mú tó sì dàbí ẹni pé ọ̀nà sì tì síbẹ̀ náà yéṣù wa sọ fún ọdún òwe yìí pé ká lè kó gbọ́ ọlọ́run wà ló ìṣòro ni kì í ṣẹ̀ṣẹ̀ yé àrẹ tó fà á ẹ̀ṣẹ̀ bàbá àrẹ tó tó fà á ara ẹbí láti mọ kí ẹ̀ṣẹ̀ àdékèrè kì í sun yín o kí ẹ bá ń ta bá ń gbàdúrà tá à ń dúpẹ́ tí nǹkan ò yí padà àdékèrè kí ni àdékèrè ṣe náà ní pé rántí ìgbà tó ń gbà ọdún sọ pé ó gba yéṣù náà yìí ó bèrè kí ní kan lọ́jọ́ ìrọ́lọ́ ṣiṣẹ́ kò ṣe ro kò ṣe ronú ẹsẹ̀ pé torí ẹsẹ̀ ń bẹ́ẹ̀ yára ẹ̀yọ kò ṣe ṣe ìgbàgbọ́ kò ronú ẹ̀ ṣùgbọ́n ó fẹ́ fògbó rẹ̀ hàn lórí ìṣòro tó ń là kọjá rẹ̀ ó fẹ́ fògbó rẹ̀ hàn lórí ìdààmú tí kò ń là kọjá rẹ̀ torí náà yéṣù máa ń gbé kìí ṣẹ̀ṣẹ̀ bàbá kìí ṣẹ̀ṣẹ̀ ìyá kìí ṣẹ̀ṣẹ̀ ẹni náà ṣùgbọ́n láti fi fògbó ọlọ́run so ó ṣe àmọ̀ ó tẹ̀ lójú nínú ọṣẹ odò sílùú àmọ̀ èyí tó yípo sí pé ń ràn lọ wẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀ ó wà mọ́ àwọn èèyàn wá rí i ṣáájà tó ti ń jòkó nítòsí tẹ́ḿpìlì lè fóò lára rẹ̀ ṣe yá fóò ní padà sí bíbá ọ̀rọ̀ tí wọ́n sọ yìí wá lọ́dọ̀ àwọn àlùfáà nínú tẹ́ḿpìlì àwọn àlùfáà ni ò mọ̀ kí ni nígbà ẹni tó bá ti lọ kátólíìkì tó bá ti bá àwọn kátólíìkì ẹni tó bá àwọn ọlẹ́fẹ́ padà wọn sábà jáde wọn rán ìrìn iṣẹ́ rẹ̀ tó wọn lè mọ̀ ọ́n onífẹ́ni tí bá rìn lọ́dọ̀ ẹ̀fẹ́ ti mọ́ ọ̀fẹ́ni kan tó kóso ẹ̀fẹ́ ti ti ń ságbé mẹ́rin tó yẹ pé kó ṣe gbàdúrà fún wa láwọn tó wọ ṣáàbà ẹ̀ kò lè mọ ìdí sábà fi mọ̀ nìyí pé wọn àwọn ẹlọ àwọn ògbà fojú ẹ la wọn ni wọn ránṣẹ sí àwọn òbí ẹ wọn láwọn òbí ẹ bá ń bẹ̀rù kí àwọn pásítọ̀ rẹ ká má lé wọn kó wọn sínágọ́ọ̀dù ká má bá wọn bẹ ẹ gbọdọ̀ wá sí ìsìn ìmọ̀ wọn pé ẹni tó ti rántí ni wọn wá sí ẹ bèrè lọ́wọ́ ẹ yóò dá mi lọ́wọ́ ìyẹn náà wọn ránṣẹ pé lẹ́ẹ̀kejì níbi tá a ti bẹ̀rẹ̀ kọ́ ìgbà 24 ni pé wọn tún ló tó ń sọ fún wọn ló ń sọ fún wọn. nígbà tó bá ń tẹnu mọ́rọ̀ yéṣù máa gbé bí ó ṣe ti ilé yìí yéṣù ló ń sọ̀rọ̀ lọ́rùn ìfà sílẹ̀ pé bí ó ṣe ti ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí bí ó ṣe ti ẹni yìí ẹni tá ò kà sí i. èdè yẹn eléyìí èdè àwọn pé èdè yẹn eléyìí èdè ẹni tí mò ń rí láwùjọ èdè yẹn eléyìí èdè tó ń ṣàtàyàn èdè yẹn eléyìí èdè tó fi ń dà pọ̀ ènìyàn ní wọ́n ti pe irú èdè yẹn fún wọn náà rí wọ́n ti pe irú èdè yẹn fún wọn náà rí wọ́n ti pè é lórí iṣẹ́ wa wọ́n ti pè é lórí ọmọ wa pé tó bá jẹ́ ti lárọ́ ní ọ̀rọ̀ ẹ̀mẹ́nu kò bẹ̀ ẹ̀yà sọ̀rọ̀ nínú tó bá jẹ́ ti sẹ́ ọ̀rọ̀ ní ìdá abúlẹ́bí sẹ́yìn ẹni wọn tó ti ta ìgbàdúró ta ìdílé ìdè àwọn ọpẹrin wọn ti wò ó sì wọn náà wọn ti sọ lórí iṣẹ wọn ti sọ lórí ọmọ rẹ ètò bá jẹ ti ọmọ rẹ tó sì fún ọmọ yẹn níyàwó fẹ láyé wọn á bọ olùkọ níyàwó fẹràn tó sì fún ọmọ yẹn láwọn yóò lọkọ láyé àwọn olùkọ yóò lọkọ
èdè ilé ìlú ẹ̀kànnú èdè àbùkùnrin tí wọ́n ń pè sí ẹni tí ayé ò bá fẹ́ sí ẹni tí ayé ò bá fẹ́ gbárùkùtì sí ẹni tí ayé ò bá fẹ́ ràn lọ́wọ́ sí ẹni tí àwọn èèyàn máa ń fẹ́ kí ayé ó jìnà sí bí ẹni tí àwọn èèyàn máa ń fẹ́ kí ayé ó dá sí ọ̀rọ̀ ẹ̀ mọ́ èdè ilé yìí a ti lè pè é lórí iṣẹ́ rẹ a ti lè pè é lórí ọmọ rẹ a ti lè pè é onígbọ́sẹ̀ ti ilé yìí àwa kò mọ ibi tí ó gbé ti wá àwa kò mọ ibi tí ó gbé ti wá àfojúsùn wọn nígbà tí wọ́n pè é yìí kò ní í pé wọ́n fẹ́ kí ọkùnrin tí wọ́n tún tí ó rí ìyanu yìí wọ́n fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí kú ìrìnàjò jù ìgbà tí wọ́n bá pè é lórí ilé yìí fún èèyàn ní sàkáàtì wa mọ́ tí wọ́n fẹ́ ṣe yìí wọ́n fẹ́ ká kó ìrìnà ẹ̀mí wọ́n fẹ́ kí àwọn ìdá sí ẹ̀mí mọ́ pé ṣé ti ìyá alábáyá fún chọ́ọ̀chì yẹn pọ̀ òbí tiẹ̀ kalẹ̀ àti ti bàbá alábáyá fún chọ́ọ̀chì yẹn òbí tiẹ̀ kalẹ̀ wọ́n fẹ́ kẹ́ kó ìrìnà rẹ̀ ṣùgbọ́n ọkùnrin yẹn kò kó ìrìnà jésù kí ni ìdí tí òbí kó ìrìnà àwọn àti bọ́dọ̀ nínú ẹ̀ náà gan wa ẹ máa wọ owó rẹ̀ fẹ́ bí èyí ṣe é yìí kò sẹ́ni tó lè ṣe wá ní ibi tí yóò ti ṣòro nǹkan rí ó lè kéré ronú orí tó ti ṣe fún ọ kò tó gbé ìgbésẹ̀ láti sá àtàkà kò tó gbé ìgbésẹ̀ láti dá a pọ̀ mọ́ àwọn ọ̀gá láti gbẹ ìdá sí ọkùnrin yẹn ó rántí oore tí jésù ti bò kò sì padà fẹ́yìn ó dúró tì í bíi bó tilẹ̀ jẹ́ pé ẹ pẹ̀gán rẹ̀ ó mọ̀ pé ohun ìdájì máa ṣagbe báyìí ojú ìdájì fọ́ báyìí ohun ìdájì wà lóògùn kò ní ibi báyìí ṣùgbọ́n ó là mí kí ni oore tí ẹnìkan ti ṣe fún ọ rí tí wọ́n wá pẹ̀gán níwájú rẹ̀ kí ni oore tí a ti ṣe fún ọ rí rántí oore yẹn tí wọ́n bá ń pè kìí nígbà ìyá bá dé láàrin ọkọ láyà aláàbá tó bá fẹ́ dá sí i wọ́n á mú kí ìyá bá ó wọlé rántí oore tọ́kọ rẹ ti ṣe fún ọ rí nígbà ìyá bá fẹ́ dé láàrin ọkọ láyà rántí oore níyàwó rẹ ti ṣe fún ọ rí mọ́tò orí rẹ̀ darapọ̀ mọ́ àwọn ọmọ yẹn tí wọ́n ń pè kọ̀ọ̀kan àwọn àti àlọ́wọ́ ń kọ́ pé ọmọ láti dàgbà àwọn òbí ó yẹ kó mú wá lẹ́kọ̀ọ́ tí ìmú wá lẹ́kọ̀ọ́ tí orí rẹ̀ tó ti ṣe fún ọ rí mọ́tò orí tí àwọn èèyàn sọ kí òwò àdá ọkùnrin yẹn rántí oore yẹn ẹyọkan wà ẹgbẹ́ àbóṣe ti ilé ẹ̀yìn ló pẹ̀yìn lẹ̀ mọ́ tó ṣe ṣùgbọ́n mi máa tó ṣe oore kan tí ó ti ṣe nínú ayé wọn rí díẹ̀ nínú àwọn tó pẹ̀ tí a pẹ̀ nínú jésù nínú bíbélì àwọn díẹ̀ wà nínú àwọn tí a pẹ̀ nínú bíbélì ọkọ̀ bíi mẹ́rin síbẹ̀ ó kọ́ nípa nehemiah orí ìkẹrin ẹtì ẹsẹ̀ ìkẹta a pẹ̀ gan rẹ̀ nígbà tó ń kó ní jerusalemu wọ́n ní pé àwọn ọ̀tá rẹ̀ wípé bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá ti ẹ̀kú orí ni ní yóò wò ẹ̀gàn ni pé kí ní kọ́ a ti pè kan tiẹ̀ náà lẹ́nu iṣẹ́ rẹ̀ pé sẹ́wọ̀ lọ́ọ́ ṣe pé bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá gùn yóò tilẹ̀ wò ni yóò wò ni lára àwọn tí a tún pẹ̀gbọ́n ní sọ́ọ̀lù ọba nígbà tí àkọ́kọ́ ènìyàn tó gẹ́gẹ́ bí ọba méjì pé àwọn ọmọ bílíọ̀nù ti pẹ̀gàn rẹ̀ wọ́n sì mú ẹ̀bùn wá fún un first samuel chapter 10 ẹsẹ̀ tó parí ẹ̀ ti rí yẹn kà first samuel 10 verse 27 a pẹ̀gàn sọ́ọ̀lù ọba nígbà tí a yàn án ó ní wọ́n pẹ̀gàn rẹ̀ wọ́n sì mú ẹ̀bùn wá fún un so ẹ mọ̀ jẹ́ ká da afọ̀ mọ́ àwọn ẹlẹ́gàn wọ́n á mọ̀ pẹ̀gàn ìjọ yìí náà wálé ìjọ wo lọ ń lọ ìjọ náà ń lọ tó sì ń pèsè rẹ̀ sílẹ̀ ìjọ náà ń lọ iṣẹ́ rẹ̀ ń dẹnu kọlẹ̀ àmọ́ rántí ìṣẹ́gun kan lọ́nà ti ṣẹ́gun ọ nínú ìjọ yìí rí rántí ogun kan àbí bóyá ọlọ́run bóyá ọ̀wọ̀ ìṣòro ń tiẹ̀ ṣùgbọ́n rántí ire kan kò tí ì gbà ló ìjọ yìí wọ́n máa ń pẹ̀kẹ̀ ìjọ yẹn lójú rẹ̀ rántí orí nígbà tó ń wà ọkàn mi kò rúurú nígbà tí mo fẹ́ gba iṣẹ́ láìláìláì mo sì dínú chọ́ọ̀chì yẹn mo lè gbàdúrà láìsí ẹ̀rí ẹni bọ́ọ̀dì tó náà ṣèṣe mi rántí orí yẹn kó fi pa ẹlẹ́gàn lẹ́nu mọ́ kí o fi pa àwọn ọ̀tá lẹ́nu mọ́ kí ni ohun tó yẹ ká ṣe ohun tó yẹ ká ṣe nígbà tí àwọn yẹn bá pẹ̀gàn bóyá wọ́n pẹ̀gàn wa bóyá wọ́n pẹ̀gàn rẹ̀ mí ní tòsí wa tí wọ́n sì fẹ́ ká da àpọ̀ mọ́ òun ni tí irú ọkùnrin afọ́jú yìí ṣe yẹn ní pé kò gbẹ́ ẹ̀gán wọn wọlé kò dúró sí ti wọn ṣùgbọ́n dúró sí ti ọlọ́run kò gbẹ́ ẹ̀gán wọn wọlé rárá
Oduro si ti Olorun, o lati ore kan to ti se ri. O n fi oro Olorun da won lohun. Be na lo si tun gba to asi. Won fi adura kale. Adura re to ni o gba yin, yo gba. Oro adura. O dabi iwe oni wa so ri keta bo so ro yen dada. O dabi akoko ni, o dabi ba ko fun mi. Bi ba deyan fun mi na adura. Àwọn gbàdúrà ni ò ń dúpẹ́ dáadáa ni ò ń ṣètọ́rẹ àánú ni ìfúrú mi. Ẹ wá wò ó, àwọn míì máa fúrú mi àgbàdo, àwọn míì máa fúrú mi kòkó àbí bẹ̀kọ́, àwọn míì obì ni wọ́n pè. Ẹ wò ẹ tó gbé obì, wọ́n yàtọ̀ sí ẹ tó gbé àgbàdo. Alábàdo yóò kórè láàrin oṣù mẹ́ta, ṣùgbọ́n olóbì ó lè lọ́dún mẹ́ta, ó lè lọ́dún mẹ́rin, ó lè lọ́dún márùn-ún ló kórè, ó ní àdúrà àti ẹ olóbì ló ń pè. Ẹgbẹ́ ẹni tí ó jẹ́ pé àgbàdo làdúrà rẹ̀ tó rí èrè lójú lọ́sù mẹ́ta tó rí èrè lójú ẹsẹ̀. Ṣùgbọ́n ìwọ ti wà nílẹ̀ ní ṣe ti gbàdúrà tó fi lọ́dún márùn-ún lórí kankan náà ló ṣe ń béèrè kò sí ìyípadà òun fúrú pè mí. Ìgbà tí ire tiẹ̀ bá dé àyọ̀bá ẹ̀ tí wọ́n bá ọdún pẹ́ fún àwọn ọdún pé ẹ̀wọ̀ ẹ̀mí ta ti ń pè ní o ti tán fún ìtayẹ̀ ìwà yípadà.